Esther, báwo ni? Èmi náà like music yẹn, I love it. Abu baba ọkọ, abu mama ọkọ. Ó bá bá kan sọ̀rọ̀, awu bí búrẹ́dì omi. Amọ̀kọ lójú tẹ́yìn, bẹ́ẹ̀ni kọ́kọ́ ò jẹ́ kọ́kọ́. Bọ́kọ bá bá sọ̀rọ̀ ẹ̀dùn lọ́wọ́ àníbọ̀dá ìpanumọ́. Bọ́kọ bá bá sọ̀rọ̀ ẹ̀dùn lọ́wọ́ àníbọ̀dá ìpanumọ́. Mr. Charles, Pastor Poli, Equatoma. Good to be back again. Yes, so Abro mi Latifat, love you always. Thank you, my darling. Please, if the video is not clear, let me know. The video in your back clear, so that I may adjust it. I'm still struggling with it. Akitunde, ni auntie ready, ma. Yeah, I'm ready for you too. Thank you, Pastor Foley. Ushe, thank you. Yeah, Mr. Charles, I really read it last week. It's true, you know. Latifa, thank you. Welcome to us. Ìyàwó ṣó ń gbọ́. Ẹ yé ká jó Lando díẹ̀. Ẹ kálẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Inside Life Inside Naija. Èmi ọmọ yín Victoria Adébọ́lá Àlàdé tẹ̀mọ̀ ní Angel Communication ló ń kí yín sí ètò Inside Life Inside Naija. Fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ join wa ní alẹ́ yìí, torí mo ti ń rí àwọn orúkọ kọ̀ọ̀kan àwọn tó ṣẹ̀ join wa lálẹ́ yìí. N ta máa ń ṣe níbí báyìí ni pé a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan, a máa ń ṣe òfófó, a dẹ̀ máa ń gbára wa níyànjú. Inside Life Inside Naija ò ní ètò náà, ó la pè ètò náà. Ní alẹ́ yìí a máa sọ̀rọ̀ nípa kí ni obìnrin fẹ́. Kí ni obìnrin fẹ́? Last week a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ ẹnu yìí èmi gangan, you know, ó ṣe mí láǹfààní because I learned from other people ní last week, you know. So this week náà mo fẹ́ ká treat kí ni obìnrin fẹ́, kí ni nǹkan gangan tí àwọn obìnrin fẹ́ lọ́wọ́ àwọn ọkọ wa. Màá fún wa ní example méjì bá ṣe máa ń ṣe náà ni, you know, we are going to use a case study. Tí mo bá sọ̀rọ̀ nípa then màá fẹ́ kí àwọn ọkùnrin kó jẹ́ pé àwọn ọkùnrin ló máa kọ́kọ́ pè wọlé
láti discuss ẹ̀ kí ni àwọn obìnrin fẹ́ gangan, kí ni àwọn ọkùnrin rò ń pé àwọn obìnrin fẹ́. Màá fẹ́ káwọn kọ́kọ́ sọ̀rọ̀ dẹ̀ tí wọ́n bá ti wá sọ ní táwọn rò ń pa fẹ́, then àwọn obìnrin náà á sọ ohun tí a fẹ́, ohun tá a rò pé kí àwọn ọkùnrin wa kí wọ́n máa ṣe fún wa, because lot of ìgbéyàwó, lot of relationship òun ló ti ní problem ìtorí pé àwọn méjèèjì ọkùnrin àti obìnrin wọn ò mọ ohun tí wọ́n fẹ́ nínú ìgbéyàwó wọn, relationship àwọn tí wọ́n wà as partner kò work fún wọn because ìtorí pé wọn ò mọ ohun tí wọ́n fẹ́ nínú ìgbéyàwó, wọn ò mọ tóbìnrin fẹ́ àmọ́ tọkùnrin fẹ́. Bẹ́ẹ̀ tí alẹ́ yìí ń ta mama treat ni kí ni àwọn obìnrin really fẹ́ láti ọwọ́ ọkọ wọn, kí ni wọ́n fẹ́ ní ọwọ́ ọkọ wọn. So máa lo bá ṣe máa a máa ń lo case study láti fi sọ̀rọ̀, then tí mo bá ti lo case study yìí màá fẹ́ kí àwọn ọkùnrin kí wọ́n pè ká sọ̀rọ̀ lórí aago. Nọ́mbà mi láti pè is 07 +44 7878 343990 +44 7878 343990. Tọ́pìkì wa lénìí is kí ni àwọn obìnrin fẹ́, kí ni àwa obìnrin fẹ́. Mo fẹ́ ká máa ronú sí ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká máa ronú sí kí ni tá a fẹ́ gangan ní ọwọ́ àwọn ọkọ wa. Ẹ jẹ́ ká máa rò because àwọn ọkùnrin ló máa kọ́kọ́ sọ̀rọ̀, so a máa debate, a máa like kálukú máa sọ báwọn ṣe rò sí ní alẹ́ yìí, ní opinion kálukú òun la fẹ́ gbọ́ lálẹ́ yìí. Kí ni obìnrin fẹ́, kí ni tẹ̀yin obìnrin gangan kí lẹ fẹ́ gangan. So táwọn ọkùnrin bá ti sọ ní táwọn rò pé fẹ́, tí wọ́n bá ti sọ tán màá fẹ́ káwọn obìnrin náà kí wọ́n pè. So case study 1 tí mo fẹ́ ká lò ó ní ọkùnrin kan wà ó ń ṣiṣẹ́ ní bank, then this particular man ó máa ń rówó gan bó ṣe ṣiṣẹ́ ní bank yẹn, ó máa ń rówó gan. He was a bank manager tí wọ́n dẹ̀ ń sanwó gidi fún, ó ń rí owó gan nínú iṣẹ́ bank tó ń ṣe. Now man yìí something happen, ó ní problem níbi iṣẹ́, wọ́n sack ẹ̀. Bọ́n ṣe sack man yìí àwọn méjèèjì òun àti ìyàwó àtàwọn ọmọ wọn ò lè cope mọ́, so wọ́n rò pé the best thing ni pé kóun kúrò nínú ìlú because kò rí iṣẹ́ nínú ìlú tó wà, ó wáṣẹ́ kò rí iṣẹ́ mi láti replace iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ tó lose. Ó wá rò pé okay o kóun lọ wá iṣẹ́ mi níbòmí ní ìlú mi. So ìtorí ìtìjú àti pé kò fẹ́ káwọn èèyàn máa rí pẹ̀lú àwọn iṣẹ́ tó máa ṣe, ẹni tó ti jẹ́ bank manager tẹ́lẹ̀ tó wá ní láti lọ máa ṣe hot job, ìtìjú yẹn kò jẹ́ kó lè gbé ìlú tó wà, so ó ní láti lọ sí ìlú mi. Lẹ́sẹ̀ kéèyàn wà lẹ́kọ̀ọ́ kó máa ṣiṣẹ́ nínú Èkó nínú VI, you understand, kó wá ní láti kúrò nítorí pé ó ti lose iṣẹ́ nínú VI, ó wá lọ s'Ògbómọ̀ṣọ́ àbí Ìṣẹ̀yìn ó wá níbẹ̀ lòun ti fẹ́ máa ṣiṣẹ́ nísìn, you understand, ìtorí ìtìjú yẹn ló fi lọ s'Ògbómọ̀ṣọ́ àbí Ìṣẹ̀yìn tó lọ yìí ló ti lọ ṣiṣẹ́ ń bẹ̀. So every week tó bá ti ṣiṣẹ́ á send owó sí ìyàwó ẹ̀ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ nígbà tó wà ní bank, bó ṣe máa ń sort ìyàwó ẹ̀ out nígbà tó wà ní bank. Every week á send owó sí ìyàwó ń pé ìyàwó mi o ìwọ náà gbà kó fi maintain lé, kó fi tọ́jú àwọn ọmọ, kó fi ṣe gbá, kó fi ṣàwo. Every week ló máa ń ṣe bẹ́ẹ̀. So the last week tó fẹ́ lò nílùú yẹn ó wá lọ sọ́jà, ó lọ ra oríṣiríṣi nǹkan, ó ra àwọn nǹkan tó rò pé ìyàwó ẹ̀ need, ó rà lọ sí ilé, ó ra aṣọ, ó ra oúnjẹ, ó ra oríṣiríṣi, ó ra bàtà, ó ra lot of things pẹ̀lú owó tó rí ní the last week. Ẹ má gbàgbé every week ó máa ń send owó sí ìyàwó ẹ̀ tó bá ti ṣiṣẹ́. Àwọn iṣẹ́ tó dẹ̀ ń ṣe àwọn bíi kó rí bricklayer, kó rí painting, kó rí odd job, oníṣẹ́ tó ń ṣe kìí ṣe professional job mọ́, àwọn odd job ló ń ṣe bíi kí wọ́n pè pé kó wá ṣe painting bíi kan àbí kó wá ṣe bricklayer. Ó ní
ẹnìkan ní Ògbómọ̀ṣọ́ yìí náà ni mo like Ògbómọ̀ṣọ́ ìlú mi mo like ẹ gan ni I'm proud of my sí ìlú mi tó ń lọ ń ṣiṣẹ́ ní ìlú mi tó ti ń ṣiṣẹ́ l'Ògbómọ̀ṣọ́ ẹ jẹ́ ká dúró lórí Ògbómọ̀ṣọ́ ẹ jẹ́ ká mú Ògbómọ̀ṣọ́ bó ṣe ń ṣiṣẹ́ l'Ògbómọ̀ṣọ́ yẹn a máa send owó every week ló ń send owó sí but this last week ó send ó ní láti because ó ń lọ sílé so ó ra oúnjẹ ó ra lot of things ó ra aṣọ ó ra bàtà ó ra makeup tíyàwó ìfẹ́ ó ní kóun gbé lọ fún ìyàwó bó ṣe délé bíyàwó ṣe gbaná jẹ nìyẹn ìyàwó gbaná jẹ ń pé no ń pé why tó jẹ́ ń pé kò ṣe fún òun ní owó yìí instead of láti fi láti fi ra àwọn nǹkan fún òun ó bẹ̀rẹ̀ sí pé ní greedy man kò sí orúkọ tíyàwó ò pé ọkọ ẹ̀ tán pé ó ti greedy jù ó wà selfish ó ṣe kíní kan ìtorí pé kó má bàa náwó jù ìtorí ẹ̀ ló fi lọ ra àwọn nǹkan yìí fún mi ọkọ wa wò ó pé kí ni ìyàwó mi gan fẹ́ gan tí mo bá sẹ́ǹdì owó á lówó ò tóun kò sí iye owó tí mo bá sẹ́ǹdì gbogbo owó tí mò ń pa ó ní mò ń sẹ́ǹdì síyàwó yìí but upon that ó máa san pé owó yìí ò tó ni òun dẹ̀ mọ àwọn nǹkan tó need àwọn nǹkan tó ń complain pé òun ò rówó rà àwọn nǹkan yẹn ló lọ fi owó yìí rà fún ó dẹ̀ tún ra foodstuffs ó rà fáwọn ọmọ fún ilé you understand so doing that òun wò ó pé òun ti please ìyàwó òun ni bẹ́ẹ̀ kò tẹ́yàwó lọ́rùn ìyàwó fárígá ń pé no ó yẹ kó kó owó fún ni ẹ̀yin ọkùnrin kí lẹ rò pé ìyàwó yìí really fẹ́ gan kí lẹ wò ó pé ìyàwó yìí really fẹ́ gan látọ̀dọ̀ ọkọ ẹ̀. Then another one our second case study ó ní obìnrin tó fẹ́ ọkọ tí ó ní owó lọ́wọ́ ọkọ ẹ̀ ní owó tó pọ̀ gan nínú ìlú tó wà kò sẹ́ni tí ò mọ̀ tí wọ́n máa sọ pé àwọn olówó Ògbómọ̀ṣọ́ is number one mo tún ti lò Ògbómọ̀ṣọ́ tó bá ní àwọn olówó Ògbómọ̀ṣọ́ you will be the number one so now bó ṣe wá ní owó yìí tó bẹ́ẹ̀ ló ṣe fi ń tẹ́ ìyàwó ẹ̀ lọ́rùn kò sí tí ò kí ń ṣe fún ìyàwó ẹ̀ a lè gbé kọ́ yìí because mo ní láti parí second case study yìí kò sí tí ò lè ṣe fún ìyàwó ẹ̀ ó ń náwó fún ó ń ṣe lot of things fún in tó bá ti fẹ́ ni òun ló ń fún ìyàwó yìí kò sí tí ìyàwó ìbéèrè tí ò kí ń fún so but on this particular day wọ́n lọ ká ìyàwó ẹ̀ mọ́ hòtẹ́ẹ̀lì wọ́n ká ìyàwó ẹ̀ mọ́ hòtẹ́ẹ̀lì ẹni tí wọ́n tún wá ká ìyàwó ẹ̀ mọ́ kò kí ń ṣe tí wọ́n bá ní ọkùnrin dúró re ẹni yẹn ò dúró re owó kò ní ẹwà kò ní kò sí nǹkan kan tẹ́ fi lè sọ pé ọmọkùnrin yìí ó dúró re kò sí nǹkan kan kò ní nǹkan kan tí ọkọ ẹ̀ gangan tó ní kí wá ní ìdí tó fi lọ ń ṣe àgbèrè tó lọ ṣe kí ní ìdí tí wọ́n fi lọ ká mọ́ ohun tí wọ́n ká mọ́ yẹn kí ló lead ẹ̀ to that thing kí ló lead ẹ̀ to adultery tó lọ ṣe mo fẹ́ ká discuss ẹ̀ lórí aago lálẹ́ yìí ó ní mo fẹ́ ká discuss so I've given you 2 case studies ìyàwó tí ọkọ ẹ̀ tó máa ń ra ọkọ ẹ̀ lówó lọ́wọ́ bet ọwọ́ díẹ̀ tó bá ní ó ń fi please ẹ̀ ó ń send owó sílé this particular day ó kó owó yẹn ó fi ra nǹkan lóríṣiríṣi ó gbé lọlé ìyàwó takú ó lóun ọ̀fẹ́ then the second one is ìyàwó tí wọ́n ká mọ́ ibi tó ti ń ṣe àgbèrè ẹ kálẹ́ o welcome to Inside Life Inside Naija hello.
Hello? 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 Network yín ò dáa. So, kí ni ìdí tí ó fi lọ ṣàgbèrè yìí? Because ká lówó ni ó ń rí owó gbà lọ́wọ́ ọkọ ẹ̀. Hello? Hello, ẹ kálẹ́, ẹ kú ètò. Yes, sir. Ẹ kálẹ́ sà o. Yes, ma. Aṣíwájú Charles Adéníyì ló ń pè láti Nàìjíríà. Yes, Mr. Charles. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé wàá pa? Àwa o, thank you. Mo wà pa o. I actually fell sick last week because I couldn't listen to your program. Oh, But ẹ thank God pẹ̀lẹ́. I'm back and better now. Ṣé kìí ṣe COVID-19? COVID I was your program sick last week. Oh, okay. Mo Okay. ráyè gbọ́. Okay, that's fine. Ẹ kú It ètò is náà. well. Ẹ ṣé Ọlọ́run gan ni ẹ àti kú Ọlọ́run gbogbo gbà. Àmì sà. Ẹ Yes, ṣé ma'am. sà. Now to the topic of for this week. Pé kí ni obìnrin fẹ́? Kí lobìnrin fẹ́? To be honest with you, yes, with my own little experience about life, about women, obìnrin gangan fúnra rẹ̀, obìnrin gangan mọ nǹkan táwọn fẹ́. You understand? Okay. Because obìnrin wọn mọ nǹkan táwọn gangan. Tóbìnrin wo at the end of the day, ẹ kàn rí kó lè lọ máa cheat pẹ̀lú bí agate-man àbí driver àbí nǹkan kan bẹ́ẹ̀. They will use that money to look for something, maybe ọkọ yẹn ò ráyè tiwọn àbí ó ń busy àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Okay. Ṣé mo different excuses. Ìmílẹ̀ ní nǹkan ọmọkùnrin ọkọ ń kéré, ìmílẹ̀ ní kinní kan. So they will still go already wọ́n ti lówó, wọ́n wà comfortable, they have everything. But nǹkan tó ní yẹn, they will still want to go and look for it elsewhere. Now, Mo wà pẹ̀lú yẹn, má bínú o. Landlord mi lé. to go out, to go and look for money, to go and... Yeah, All right. I'm with you, sir. Take. Yes, go. No, there are some basic things don't need because bí abitama fẹ́ tán ara wa jẹ nìkan ló kù kò sọkùnrin tó lè ever satisfy obìnrin láyé yìí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín ṣe ń gbọ́ mi wá? Yes. Okay. Ẹ ló ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ yín, sir. Mo ń gbọ́ yín. Kò sọkùnrin náà láyé yìí kò sí iye owó tó fẹ́ ní láyé yìí tó lè satisfy obìnrin o ò lè fi anything satisfy obìnrin but there are some basic things tó yẹ pé obìnrin ṣì máa ń consider mọ́kùnrin pé bọ̀bọ̀ ìdẹ́ ń gbìyànjú ó dẹ̀ ń try o. Number one tí tóbìnrin fẹ́ láyé yìí wọ́n fẹ́ pé kan trust ẹ. Tóbìnrin bá ti rí pé kò sí any traces of you cheating on them wọ́n sì máa consider pé okay ẹni ń gbìyànjú. Okay. Then two, care for them. Care for them. Ìbá jẹ́ ₦2 ló ní ₦2 yẹn kó fún wọn. Àdéhùn òdìdó tún lè padà lọ bá wọn pé àdéhà mo mà ní ìdí wọn kọ́bọ̀ mo fẹ́ ṣe nǹkan báyìí. Kó tún gbà nínú ẹ̀. ₦2 táwọn ní ó ti kó fún wọn. Obìnrin máa ń like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n fẹ́ràn pé kó má cheat on them kó wà. Then wọ́n like pé kéèyàn wà honest pẹ̀lú wọn don't lie to them. Àrọ tó bá ní kinní kan tell them the way it happens so everything fún wọn ní òótọ́. Tọ́tọ́ àti lè mú obìnrin tó ká ilé kan kó parọ́. They can never trust you 100% again. Even tó bá tiẹ̀ wá stop tó wá parọ́ mọ́ bọ́ ó ti máa fojú onírọ̀ ìwọ́n ti máa fi wẹ̀. You understand? Then wọ́n need attention máa fún wọn attention. Attention, yeah. Give them attention. Yes. Then when they are talking, learn to listen to them. Either they are making sense or what they are saying does not make any sense. Listen to the nonsense they are saying. They like that, they respect that a lot. But at the end of the day náà tó bá wo nonsense tó rò pé wọ́n ń sọ yẹn sense tó ṣì wà nínú ẹ̀. You understand? But some men are impatient tíyàwó wọn bá ń sọ̀rọ̀. Kí ló ń sọ? Dákẹ́dákẹ́ má bàa. Women don't like such. They don't want any man to bully them. They don't want any man to just shut them up or shut them down. They want to be heard. They want to have their opinions. Wọ́n like rejection. Then women want you to give them freedom. Wọ́n fẹ́ òmìnira, wọ́n fẹ́ freedom. They want to be free. Ọkọ mi mò ń lọ sọ́dọ̀ kinní kan. Okay má pẹ́. Oye pé kí ló fẹ́ lọ ṣe? Kinní kan ọwọ́ abẹ́rẹ́ sí ń fi fóònù mọ́nítọ̀ ẹ̀. Wọ́n believe pé I will trust wọn then by so doing inú obìnrin bẹ́ẹ̀ ò lè ever dùn láyéláyé. You understand? Yeah. So I think those are the basic things women want. But to be honest with you, obìnrin lẹ́yìn tẹ́ ń ṣàtọ́kùn ètò náà. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin gangan fún ara yín in your own mind. Ẹ̀yin gangan mọ̀ pé obìnrin gangan ò mọ̀ kan tó fẹ́.
But there are some basic things you just have to do to please them to certain point or certain level. Yeah. Okay, I'll come in and be on you. You understand? But the summary of it all is anybody will be pleased obìnrin, then obìnrin fúnra rẹ̀ gan ò mọ̀ kan tó ń dẹ̀. Because if you lack something, they will find every means to get what they are lacking. Okay, so ẹ̀yin rò pé ẹ rò pé àwọn obìnrin àrílì mọ̀ tá a fẹ́, you know, but nínú pé àmọ́ tá a fẹ́ yẹn kí yes kí àwọn obìnrin kí àwọn ọkùnrin kí wọ́n máa try kí wọ́n care for them. Òun lẹ gbọ́ yẹn o, Mr. Charles ní àwọn obìnrin àmọ́ tá a fẹ́. Thank you very much sir, ẹ ṣé gan ni. Thank you very much. Yeah, òun lẹ gbọ́ yẹn látọ̀dọ̀ Mr. Obìnrin ò rí lè mọ tó fẹ́. Ṣé tòótọ́ ni pé àmọ́ tá a fẹ́ nígbà tí wọ́n bá fún wa ní you know àwọn sọ pé you care for them, don't cheat on them, má cheat on them, then give them attention. Tí wọ́n bá ń bẹ́ sọ̀rọ̀ kó máa tẹ́tí kó máa gbọ́rọ̀ wọn, ó dùn kò dùn máa try kó máa gbọ́ ohun tí wọ́n ti ń sọ. Má wò ó pé ẹjọ́ obìnrin yìí ti pọ̀ jù, you know, kọ́tọ̀kọ́tọ̀ ló ń sọ ní tí ó ń sọ gan kò tiẹ̀, you know, kò make sense. Má rò bẹ́ẹ̀. Àwọn ní Mr. Charles ní ẹ fún wọn ní attention, you know, give them that attention. Ń pé at least òun gbọ́ ohun tí wọ́n ń sọ. And when you are giving them the attention, give them with your heart. Kì í ṣe ń pé kó kàn máa no. Fi gbogbo ọkàn ni kó fi fún wọn látẹ̀ńṣàn yẹn. Then wọ́n tún sọ̀rọ̀ nípa rejection. Àwọn obìnrin wọn ò like kó máa, you know, every time kó máa sọ pé no kó máa reject gbogbo tí wọ́n bá sọ. Mi ò like ẹ̀ tí wọ́n sọ nìyẹn. Then give them freedom. Freedom tí wọ́n try láti sọ ni pé, you know, kì í ṣe pé tó bá lóun lọ sílé ọ̀rẹ́ ó máa ṣọ́ káàkiri. Ìwọ kan ṣí sílẹ̀ kó tiẹ̀ wo ohun tó máa ṣe. Fún ní fàdé jẹ́ kó lọ. You know, má ṣọ́. Má try láti ṣọ́yàwó ẹ̀. Give them freedom. Ohun tí Mr. Charles sọ̀rọ̀ lé lórí nìyẹn. So màá tún fẹ́ kẹ́lòmíì ó tún pè yín. Alhaji Wasiu Classical, ẹ̀yin lẹ́ experience ẹ pè wọlé. Ẹ pè bàbá àbèjì ẹ pè wọlé. Hello. Ẹ kálẹ́ o. Good evening. Good evening, sir. Welcome to Inside Live Inside Naija. Ẹ káàbọ̀ sórí ètò wa. Thank you. Yes, sir. Yes, my name is Benedict Ayola calling Hello, Ben. Ṣé wà? Nigeria. Yeah. Oh, okay. Kí lẹ ní fún wa, kí ni contribution yín sí in tan discuss lálẹ́ sir? Mr. Ben, ohun yín break, ṣé lè pè mí padà? Ṣé lè try láti pè padà? Ohun yín break. Mi gbọ́. Hello sir, ẹ pè padà, ẹ try láti pè padà. Yes, Ben pè bet àgbọn tí wọ́n ń sọ wọ́n break bóyá network ní Nigeria. So mo ṣì ń expect, you know, like please call in. Ẹ̀yin ọkùnrin ẹ pè because mo fẹ́ ṣí òpópó yìí fún àwọn obìnrin náà so that àwọn obìnrin náà wọ́n á ní opportunity láti sọ in táwọn fẹ́ gangan, in táwọn fẹ́ kí ẹ̀yin ọkùnrin kẹ́ máa ṣe fún wọn, you know. So the true Funke Adewale, one the true has been said, but the most important one is caring for their women with all you have. Give them freedom, chance to rule the house. Treat them like a queen and not a slave. Hey, when you can treat you like a queen, not a slave. You know, ma bully wa nínú ilé. You treat us like a queen, not a slave. Funke
Adéwálé tí wọ́n sọ nìyẹn. Adétúnwò Latifa tún ní yes Aunty Funke true talk. Kí ló ń ṣe fún mi kò máa láàdùn mọ́. MTN Adúṣègè yeah so àwọn èèyàn ò ráyè pé wọlé nítorí network yẹn really bad gan but èmi mo máa fẹ́ continue ní tèmi rò ń pé àwọn obìnrin a really fẹ́ then okay kí n tó sọ ohun tí mo rò ń pa fẹ́ kí ni àwa gangan ẹnìkan ti sọ̀rọ̀ ọkùnrin kan ti sọ̀rọ̀ ẹ̀yin obìnrin gangan kí ni tẹ́ ẹ fẹ́ gangan kí ni tí ẹ fẹ́ láti ọ̀dọ̀ ọkọ yín ẹ má don't be shy to call experience wa kí ni tá a fẹ́ gangan nínú ìgbéyàwó kí ni táwa fẹ́ gangan kí la fẹ́ káwọn ọkọ wa kí wọ́n máa ṣe kí la fẹ́ káwọn fiancé wa kí wọ́n máa ṣe please can I have your program phone number it's +44 7878 343990 +44 7878 343990 ẹ pè wá ẹ pè mí sí orí nọ́mbà yẹn Esther ó lè tún bá mi tún send sí platform yìí yes so kí ni tí àwa gangan ẹ̀yin obìnrin kí ni tẹ́yin gangan fẹ́ ẹ pè wọlé ẹ jẹ́ ká mọ̀ tẹ́ ẹ fẹ́ láti ọ̀dọ̀ àwọn dádì wa láti ọ̀dọ̀ àwọn fiancé wa kí ni tẹ́ ẹ fẹ́ gangan kí lẹ fẹ́ kí ni kí lẹ fẹ́ kí wọ́n máa ṣe kí wọ́n fi máa múnú yín dùn kí lẹ fẹ́ kí wọ́n máa ṣe fún yín tí òfin ní máa síjà nínú ilé ẹnìkan sọ ó ní kò sí bẹ́ẹ̀ ṣe lè please obìnrin but ó give àwọn point kan pé àwọn nǹkan kan wà at least tó yẹ káwọn máa ṣe láti fi please yín ní pé káwọn tiẹ̀ ṣe láti fi please yín kí ni tí ẹ̀yin fẹ́ ẹ pè Esther ẹ pè wọlé ẹ pè kẹ́ ẹ sọ mind yín táwọn ọkùnrin because ọkùnrin tó pè he has said it all wọ́n ti sọ gbogbo ẹ̀ tó ń pé nǹkan báyìí ni. Hello. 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 Yes, ẹ kálẹ́ ma o. Hello, good evening. Good evening ma. Ẹ kálẹ́ o. Kí lẹ porúkọ yín ma? Esther Abiodun, yes. Esther Abiodun, okay, láti Nigeria. Yes. Thank you very much. Network is pretty bad. Yes. Yes. Sherry, topic there, is very controversial. Because I was listening, somebody said obìnrin ọmọ kan tó fẹ́. Okay. Obìnrin ọmọ kan tó fẹ́ o. Obìnrin ọmọ kan tó fẹ́. It's just that ọkùnrin gangan ni òmọ́nú ara wọn. Okay. Because the truth of it, nígbà tí ìwọ tó jẹ́ ọkùnrin tó bá wò pé okay, ìwọ fẹ́ jí ní ìjì ayé ẹ̀. And you feel as if okay, after you have a good job and everything, the next thing that you need to do is them that you want to date at the same time, and you will promise all of them marriage. And then one way or the other, kò sí bó ṣe máa ṣẹlẹ̀. I don't know. You can't hide that kind of thing. You cannot hide it. Wọ́n máa ká aṣá ni. Àwọn ọmọ máa farabalẹ̀ fún ẹ torí inú obìnrin tẹ inú jìn dáadáa. Ó máa farabalẹ̀ fún onígbà tó bá fẹ́ wọlé kó tó yọwọ́ pẹ̀. Tó bá á jẹ́ kó wàá fẹ́ wọlé tán pé ìwọ máa ṣe ṣégi mẹ́tàlá fún ẹ. Tó bá ti wọlé, that's why some people say they married gentleman but the wọlé náà di àyàmàdàkà. It's because of the way they planned it. Yes, Sister Abiodun, hold on. Please, ẹ jẹ́ ká share program yìí. You know there is love in sharing. Please, let's share the program so that kò ní jẹ́ pé àwa nìkan la máa enjoy, n tó ń ṣẹlẹ̀ lórí inside Naija. So please, let's share it. Let's share. Okay, mo ń gbọ́ yín mà. No problem.
Mo ń gbọ́ yín. The network alone disturb me. Yes, mo ń gbọ́ yín So ma. like I was saying, it is the foundation. Like, you know, I was telling somebody there, the women, we are just finished products. Like, if you marry a woman and oje egungun lorun fun like egungun eja on the neck, just see it as you are reaping what you have sown, one way or the other. Simple as that. There is man. It is the way you have laid your bed, whether àtìgbà tó ti gbọ́n tó ti mọ̀ kan tí wọ́n fi obìnrin ṣe, bó ti ṣe bẹ́ẹ̀ ló ṣe máa gbà. It's as simple as that. So if you have treated women as responsible while you were, you know, dating them and all that, because I don't know, there's no how you end up with a witch. Except Oguaye and all that. But you know, having said that, so it's not that women don't know what they want. Women want a man that in fact, the major thing for me anyway, recognizes them as a human being that deserves respect. After that, Itoku Shekber, you understand? But when you recognize somebody, there is something in recognition. When you recognize somebody, any human being, everything tó bá dẹ̀ ṣe fún kọ́kọ́ fi pin yẹn ó fi kún ara ẹ̀ náà tó fi kún obìnrin yẹn. Tó bá fi ọkàn obìnrin mo ń gbádùn ọ̀rọ̀ yín o sísá mi, mo ń gbádùn ẹ̀ gan. Yes, fi gún rẹ̀ wò, you know, nítorí rò pé ó máa ṣe tó máa ṣe fún obìnrin yẹn, ìwọ ṣe fún rẹ̀ wò náà kó wò ó pé báwo ló ṣe máa feel. Ọ̀yá mo ń get yín jàre. Exactly. So that they say at our school natural level, if you give a woman a house, she will give you a home. Basically, we are just multipliers. Yes. So if you give us shit, expect to collect that shit times 100. So that's just it. That's all I have to say on this issue. More like language. And when if you give us shit, yeah, expect pé a máa fún ẹni multiple ẹ̀. A gbé fún ẹni gbígbóná tó pọ̀. You know, if you give woman shit, tell respect here, you know. Tẹ́ kàn ṣe bó ṣe wù yín o, àti lose wọn mo dẹ̀ gbádùn àǹtí yẹn. Hello, sir. Hello. Yeah, welcome to Inside Live Inside Naija. Ẹ kálẹ́ sà o. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín ẹ̀ dẹ̀ kí lẹ ní fún wa lálẹ́. Orúkọ mi ni Ọlá Ẹ̀tàn. Okay, Mr. Ọlá. Láti Abuja. Okay. Yeah. Ẹ kú iṣẹ́ gidi gan. We are enjoying your program a lot. Thank you very much, sir. Ẹ ṣé sir. Yes. Now, Jerry, topic tẹ́ gbé kalẹ̀ ní báyìí. We can't treat it for 2 years, you know. Only today. So 1 hour ago le tó wá. It's a long topic. Sincerely. Jerry, you can't study a woman forever. Ẹni tó bá lóun fẹ́ mọ nǹkan tóbìnrin ń fẹ́, ó ń tara ẹni mi ní parọ́ fún yín. Jerry, obìnrin yàtọ̀, oríṣiríṣi ni wọ́n. Bí ní wà àti tiẹ̀. Yes, ẹ jẹ́ kí n cut ẹni because if not, ohun yín ò ní show. Sorry. Kan tí ó ṣe fún tán at last obìnrin ẹ̀dẹ̀ tí ó tẹ̀ ó dẹ̀ sàlọ̀. So ẹ wá sọ fún mi tẹ́ni ẹ tó bá meet obìnrin mi ṣó máa trust ẹ̀ obìnrin mi tó máa meet ó lè jẹ́ tó dáa kò ní trust them so you can't even satisfy them, you can't know them, you can't know what they want. Just leave them the way they are. That's the main truth. Ẹ̀yin wò pé you leave them the way they are. Ẹ kò yẹ kéèyàn ó make effort like as ọkùnrin pé kí n make effort kí n tiẹ̀ fi please ìyàwó mi. Ẹ rò bẹ́ẹ̀. Àìdára yín làmú mi o. Òòṣà ni wọ́n ẹ ṣáà máa bọ̀ wọ́n. Ẹ máa bọ̀ wọ́n kí wà. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ṣe ní láti satisfy àwọn, you are wasting your time. There is nothing you can do to satisfy a woman. Ṣé ẹ ti ń gbọ́ ẹ̀yin obìnrin? Wọ́n ní kò sí nǹkan kan tí wọ́n lè fi please yín. So tí wọ́n bá make effort gan is like wasting of time. Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín dáadáa. Ọlọ́run máa address ilé yín. Mo ń gbọ́ yín.
ṣe àwọn láti ní bó ṣe rẹwà ọkùnrin náà kí n má parọ́ fún yín àwa náà ní tiwa lọ́wọ́ o. Ẹ sọ fún wa nípa A ní àwọn tiwa ọkùnrin. lọ́wọ́, Yeah. ó kàn jẹ́ pé tiwa tá a ní kò tó ti tàwọn obìnrin ni. Okay. ṣe ní tiwa tẹ́ bá ṣe nǹkan tá à ń fẹ́ ọ̀rọ̀ ti tán and the lady what we want is very very small. Give us that respect that we deserve and that is all. So that is to say, ẹ̀yin ọkùnrin ẹ ní ego kan tó jẹ́ pé. Hello sir, Mr. Ọlá. Intent try láti sọ ni pé ẹ̀yin ọkùnrin ẹ ní ego kan tó jẹ́ pé kí obìnrin kó ṣàti fún yín ní respect tẹ́ fẹ́. ẹ ti mo di fẹ́ràn lọ bí báyìí o. Kó má àbí. Give us the respect we deserve. You deserve. Kó give you respect tẹ́ deserve. Okay. Yes. Give us. It's not your. Even Bible say it. Honor your Husband, yes. Husband, love your wife. So Bible can say, give us that respect that we deserve, and everything will be okay. But women find it so hard to respect their husband, and that's where problem comes in. Women find it so hard to say, "I am sorry." Those 3 words, "I am sorry." It's very hard for them. Kí n lè ṣe sorry. Àwọn obìnrin ò kí n lè ṣe sorry. Tọ́pìkì ọjọ́ mẹ́ta ni a lè parí ẹ̀ lénìí. A máa ṣe díẹ̀ náà ni. So ṣé ti gbọ́ ohun tí Mr. Ọlá sọ yẹn wọ́n ní ẹ máa mo gbọ́ yín sir. Thank you very much. I really appreciate you. Thank you. Thanks for calling. Thank you. Yes, ọlẹ́gbọ́n yẹn o, Mr. Ọlá ní ẹ̀yin obìnrin ẹ try kẹ́ máa fún àwọn ní respect táwọn deserve. Àwọn ò béèrè nǹkan much lọ́wọ́ yín. Tẹ́ bá fún àwọn ní respect yẹn, kò sí àwọn máa go to any length for you. Àwọn máa go to any length for us. Fún gbogbo wa. Wọ́n máa go to any length for us. So báwo la ṣe fẹ́ fún wọn ní respect wọ́n deserve? Ẹ̀yin obìnrin ẹ try ẹ pè wọlé ẹ jẹ́ ká mọ opinion tiyín náà. Ọkùnrin ló tún pè mí yìí o. Kí lẹ̀yin obìnrin ń jókòó ṣe? Ẹ jẹ́ pé ẹ má pè mí lẹ́yìn after this òun pé ẹ fẹ́ ẹ ní opinion yín o. No. Let's treat it here. Hello? Hello? Nigeria. Yes sir, ẹ kálẹ́ sir. Ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ yín sir. Mo ti pè. Sade ní ìlú ń pè padà láti. Okay, Mr. Charles. Yes, we are with you, sir. Oh, hold on. Ẹnìkan ń pè mí ó dẹ̀ ti block WhatsApp yín. Mr. Charles. Oh God. Mi gbóhùn tí wọ́n sọ dáadáa. Hello. Hello, good evening. Yeah, so good evening. Yes, ẹ kálẹ́ ma. Yeah, this is ẹ kálẹ́ o. Esther Alade ló ń sọ̀rọ̀. Yes. Àwọn tèmi àbúrò mi ló ń pè yìí. Esther, báwo ni o? Yes. It's a very, very interesting program. Very nice topic. I love it. Definitely, I'm not discovered for like 3 weeks. Yes. Yeah. Okay. Ìgbà tí mo believe tí mo rò ní wípé obìnrin mọ nǹkan tó fẹ́. But ọkùnrin. Mo ń gbọ́ má bínú. Ọkùnrin kan need láti, láti care for us. You understand? But ọkùnrin ò bá wà sincere with obìnrin, báwo lobìnrin ò ṣe ní? You understand? Obìnrin, we are very tender, ònkẹ́lẹ́gẹ́, òun làwa obìnrin. So we deserve to be pampered, cared for, give us all the attention. So that is my own opinion. Okay, so Esther, ìwọ rò pé ó yẹ kí wọ́n fún wa ní all the attention, ó dẹ̀ yẹ kí wọ́n máa pamper wa. Báwo ni wọ́n ṣe fẹ́ pamper wa sí? Because ẹnìkan sọ pé kò sí ní tẹ́ ẹ lè ṣe fún obìnrin tó lè tẹ́ wọn lọ́rùn. Kí ni ìwọ rò pé báwo ló ṣe lè pamper wa sí? Èmi wò pé ẹni tó dáwọ́ no, they have
to give us. Come for one attention time. You know, come for us sincere pẹ̀lú wa. Obìnrin aláìkò tán. Talking about us sincere pẹ̀lú wa. Even if you don't give us anything, from my own opinion, if you even don't give obìnrin all the good things in life, just care for them and give them respect. Má parọ́ fún wọn. You know, ọkùnrin tó máa fìyàwó sílẹ̀ tó máa lọ máa yàn lè yọ. Yes, so báwo lobìnrin ṣe fẹ́ dúró? Má bínú Esther, so tó bá lọ yàn lè yẹn nínú má parọ́ fún wọn yẹn, ṣé tó bá lọ yàn lè, tó bá lọ dìde, tó bá wà lórí obìnrin tó dẹ̀ pé àsìyàwó ń pé ọkọ mi ò ń bolo wa o, ṣé ó yẹ kó sọ pé mo wà lórí obìnrin? No, in the first place, ó yẹ kó lọ ṣe. Why kò fẹ́ lọ ṣe? Tí o bá fẹ́ sọ fún mi, you kò ní ìbá sọ fún mi, in the first place, you are not supposed to do it. Àwọn eléyìí ara wọn máa ń gbóná gan o. Ẹ̀yin ò fẹ́ ká ṣe, ẹ̀yin ò fẹ́ ká ṣe, but you want to do it. Lórí mẹ́wàá now. So kí wọ́n tiẹ̀ má ṣe kó má tiẹ̀ ṣe àtọ̀. Èmi wò pé tó bá tiẹ̀ lọ ṣe, tó bá sọ fún ẹ pé mo wà lórí obìnrin o, ìyàwó mi má bínú ohun tí mo ṣe lánàá lélẹ̀ ńkọ́. Because ìwọ ló sọ pé ó yẹ kí wọ́n wà sincere pẹ̀lú wa. Téèyàn bá dẹ̀ fẹ́ wà sincere, gbogbo nǹkan ló máa sọ. Tó bá lọ bóbìnrin sùn, á sọ pé mo ti lọ bóbìnrin sùn o. One off. So you can forgive him one off. Yes, one off is okay. Okay, thank you. Ṣé Esther, jẹ́ kí n break ẹnìkan tún pè. Hold on there, hold on. Hello. Hello, good evening. Yes, inside live inside Naija. Okay. Hold on. Ẹ jẹ́ kí n cut caller kan tó wà lórí phone. Esther, jọ̀ọ́ wa cut ẹ off. Yes. Hello. Hello, ẹ kálẹ́ ma o. Àpẹẹtò. Thank you very much, ma. Abọ́sẹ̀dé ló sọ̀rọ̀ láti Cairo. Àwọn náà fẹ́ bá yín dá sí. Okay, láti Cairo. Okay, ma. Sister Bose, oya now. Oya fún wa kí lẹ̀yin rò. Oya. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bó ṣe wà lóbì ló wà ń gbàǹjà. Sọ̀rọ̀ mi yé. Yes, ma. Wá sí ọkùnrin. Wọ́n bá rí ẹ̀ tí ìdí you know how to treat it. Yes. No, but treat it how? Ó di dandan. Obìnrin yẹn náà ó máa fọwọ́ sí tọwọ́ ń gbé. And then àdúrà kan wà pé Ọlọ́run má jẹ́ kéèyàn gbé egun elégungun. Tó bá fi mú obìnrin tó gbé gbogbo elégungun àbí kọ́kùnrin gbé gbogbo elégungun. Ó di dandan. Mùsùlùmí máa wà. All the time. All the time. Bẹ́ẹ̀ ni ma. Ẹ má bínú. Hold on ma. Okay. Please go to your room. Please, I'm begging. Please. Good boy. Cut this one off. Cut it off. Oh yeah, go. Good boy. That's my baby. Hello, ma. Yes, Yami. Ẹ má bínú, ọmọ yín ló ń try láti. Ọlọ́run á dá wọn sí fún wa. Àmín ma. So, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ta ní ikú obìnrin wà. Ọkùnrin náà tó bá dẹ̀ jẹ́ pé olójú kò mú ọ lọ ni. Yes. Àti àpé àwọn ọkùnrin pọ̀ tẹ́ pé kò sí bó ṣe lè treat wọn, kò sí bó ṣe lè dẹrú fún wọn tó. Tó bá ti lè jẹ́ pé womanizer ni Nàìjíríà, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Kò lè kúrò lójú wọn, àrùn ojú ni. Kò lè kúrò. Bẹ́ẹ̀ náà kẹ́lẹ́ obìnrin náà tó bá jẹ́ obìnrin tó yẹ pé òun náà ní lọ́wọ́. Ọkùnrin máa gbogbo mọ́ra bọ́ọ̀dù fún kò lè please ẹ̀.
So orí la fi mẹ́rin láàbù lọ́rọ̀ ọkùnrin àti obìnrin. Bẹ́ẹ̀ ni mà. Ṣùgbọ́n pàtàkì àdúrà ni wípé Ọlọ́run jẹ́ kárí tiwa. Kárí tiwa ká má gbégun léegun. Wọ́n ní ẹ̀kọ́ nínú àpẹẹrẹ tó ti dá. So that is it. Pé ìjọba tẹ̀yàn kan lọ́rùn yẹn, nobody is perfect. Yes. Nobody is It's perfect. perfect. Except for Ọlọ́run nìkan. Èpè obìnrin kan wà tó tọ́lọ́ bá gbé wọn pàdé ara wọn, ó di dandan ilé yẹn máa tòrò. Tó bá ṣìyàn, àṣìwé. Àṣìyàn ọkùnrin, àṣìyàn obìnrin. Yes. Àṣìyàn obìnrin wà, àṣìwé ọkọ náà wà. Bẹ́ẹ̀ ni. It's like when you are wearing two left slippers. Ẹ bá wọ ẹgbẹ́ òsì méjì, bẹ́ẹ̀ ló ṣe rí. Bẹ̀tẹ̀ bá wọ̀ tí ó mú gbára wọn mu, ó di dandan ilé yẹn máa gún régé. Bẹ́ẹ̀ ni kò ní sí wàhálà kankan. Kò ní sí wàhálà. Ọlọ́run kó tọ́ gbogbo wa sọ́nà. Àmín, àmín. Kò jẹ́ bó ti jẹ́ Ọlọ́run á máa fún yín ṣe o. Àmín mà, ẹ ṣé gan ni mà, thank you very much, thank you. Ẹ ṣé gan ni. Yes, mọ́mì tó pè láti Cairo yẹn, wọ́n ní tí kọ́lọ́run kó fún wa ní ìyàwó wa kó dẹ̀ fún wa ní ọkọ tiwa, ká má ṣe àṣìgbé ìyàwó, tí gbogbo ẹ̀ bá ti wà tó bá ti jẹ́ the same thing tó jẹ́ pé egungun àyẹ ni èèyàn ní problem, bẹ́ẹ̀ tí ò bá kí n ṣe egungun àyẹ definitely ó máa ní problem. Ẹ kálẹ́ máa o, sorry. Oh God. Hello. Hello. Yeah, ẹ kálẹ́ máa o. Ẹ kálẹ́ mà. Yes ma. Láti Ìbàdàn. Ẹ kálẹ́ máa ń gbọ́ o. Kí ni contribution yín lórí ohun tá à ń sọ kí ni obìnrin fẹ́? Okay. Ọkùnrin máa fẹ́ mú obìnrin bí ẹrú. Most of the men. Yeah. Àwọn ọkùnrin ta ní wọ́n máa ń disrespect ọkùnrin. Ọkùnrin mi wà tó jẹ́ pé ó máa ń believe pé owó nìkan lobìnrin fẹ́. Meanwhile, kò kí ń ṣe owó nìkan la fẹ́. Yes. Ọkùnrin mi báyìí tó bá ti fún obìnrin lówó ńlé báyìí, ó máa jáde. Most of the men, wọ́n máa ń yàlè níta. Wọ́n máa ń yàlè. Sọ pé ọkùnrin kan wà tó mú 90% of them, wọ́n máa ń ní ojú níta. So ẹni tó bá wá ń àwa obìnrin dẹ̀ ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn a kì í fẹ́. Ọkùnrin máa ń mú obìnrin míì bí ẹrú, á fẹ́ yàwó, á bìlì pé òun ti ní ẹrú sílé. Sílé, a máa búlé ẹ̀. Obìnrin míì tó wù, obìnrin míì dẹ̀ ní tó wá bìlì pé òun pàpà dodo pé full housewife. Nǹkan tó bẹ̀rẹ̀ tó bá tẹ̀ fún obìnrin pé kóun ṣe nǹkan báyìí tọkùnrin ò ṣe fún wàhálà ló máa ń dá sílẹ̀ nínú marriage. Bẹ́ẹ̀ ni. A fẹ́ kọ́kùnrin ó máa respect wa, yes. A fẹ́ kí wọ́n máa respect wa, dẹ̀ fẹ́ kí wọ́n máa mú wa bí ẹrú. A fẹ́ kí wọ́n máa mú wa bí ẹrú. Nǹkan tá a bá ń fẹ́, a fẹ́ kí wọ́n máa ṣe fún wa. So, little contribution tí mi ní nìyẹn. Thank you very much. Ẹ ṣé gan ni mà. Yes, so kọ́là wa kí lorúkọ yín mà o? Ẹ má bínú, mo ti lose wọn. Yes, kọ́là wa ní àwọn ò fẹ́ kò dá kí àwọn ọkùnrin kí wọ́n máa mú wa bí ẹrú, because àwọn ọkùnrin wa máa mú wa bí ẹrú ni wọn ò kí ń respect wa. Wọ́n believe pé tówó bá ti ṣe ó ti tán. Ẹ jọ̀ọ́ ẹ bá wa lo program yẹn díẹ̀ so that a lè gbọ́rọ̀ yín dáadáa mà.